Àwórì jẹ́ Àwórì ló màlẹ́kọ́. Àwórì ló màlẹ́kọ́. Àwórì ló màlẹ́kọ́. Ọmọ onílẹ̀ ṣara Àwórì jẹ́ Àwórì ló màlẹ́kọ́. Ẹ̀yin ọmọ Olúmọ, ẹ̀yin ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá òyàyà ọmọ Olúmọ. Ọmọ Olúmọ, ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá màjò mayọ̀ ọmọ Olúmọ. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ o. Ẹ bá mi pè Ṣọlá ní gbẹ̀jẹ̀gbẹ̀ ẹ̀jọ bí wọ́n ti pèrè akọni. Ó kú ọdún o. Aláàjì Ọlámilékan ọmọ Ògúnwẹ̀ mímọ́. Ìṣọ̀lá gbéra ńlẹ̀ òdì ìdẹ́pìrìlẹ̀ ológójì. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú. Ọdún owó ọdún rẹ gbogbo lẹ́sìn ìmọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Adé orí Àlàkẹ́ ni máa gbóhùn ẹnu mi ìwọ ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Ẹgbẹ́ mọ Lísàbí ọmọ agbóhùn gbọ́kálá. Ọmọ erin jogún ọlá o. Akíkanjú ọkùnrin takuntakun nínú rẹ̀. Aláṣẹ Ọlá Smutus. Àwọn àgbò. Èèyàn alákà ọlọ́rọ̀ kristo gangan ni okú ayẹyẹ orí kádùn. Honorable Hamzat ń kọ́ ṣe ń bẹ lálàáfíà ara. Aṣíwájú rere tó ṣe é mú yangàn láwùjọ. Ẹ ò ní bá wọn nájà wérewére láṣẹ Elédùmarè ọba. Bẹ́tì ẹ bá ń já màmí kan rárá. Aya rẹ ló rán mi wá o. Àlàkẹ́ mọ rírì rẹ gan ni. Ó ládé orí mi ni. Alábàárò mi ni. Iyọ̀ ayé mi. Ìfẹ́ mi. Kóríkòsùn mi. Ijó àjùmọ̀jòkó ni díjọ́ wọ nìkan lórí ọmọ. Ìgbà rẹ ti ń wá Elédùmarè oníjẹ́kọ̀ kánjú kú. Owó bàbá Àlíyà. Popsi Mubarak máa gbóhùn ẹnu mi. Iṣẹ́ tó o ṣe lórí ọmọ òní dálẹ́dẹ̀ òfo. Ìwọ onírẹ̀lẹ̀ ó mọ̀ gani lágbára Ọlọ́run ọba. Ó wádìí ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Èrò tí ń rìn bẹ̀ ó mọ̀ ṣàfihàn. Ẹgbá nílé o. Ìgbórè lábẹ́kúta níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìṣọ̀lá o. Ẹgbẹ́ mọ Lísàbí ọmọ agbóhùn gbọ́kálá. Ọmọ erin jogún ọlá. Ẹ̀yin ló sílẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ àríjẹ ògo lójú ogun. Ara akẹ́ máa jó máa jòjò lọ́fà. Ọmọ àjọgbẹ̀rú o. Àjọgbẹ̀rú májògbẹ̀ ẹ̀kọ́ ni wọ́n kìran bàbá tó bí yín lọ́mọ. Torẹ́rú ní sí ni ẹ̀kọ́ kì í sin ènìyàn. Ọmọ Olúgbọ́njọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkankíkan. Ńlẹ́ ọmọ yúnmùyúnmù lóró òkè. Ọlámilékan o. Ní bàbá márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni. Àgùrá ọba ni. Ọ̀sìnlẹ̀ ọba ni. Olówó dúró ọba ni. Alákẹ́ Ẹ̀gbá ń kọ́ ṣe ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe. Ìgbà mẹ́ta o. Ìgbà mẹ́ta mo ní ẹ wá fòròyàn mi lé bàbá tó bí yín lọ́mọ. Ẹni ń gúnyán funfun lẹ́bẹ́ kí n ro káàkán mi ní jọjọ. Mo gúnyán tán mo ro káàtán pẹlẹbẹ kí bàbá yín pẹlẹ mi lọ́wọ́. Àṣé wọ́mu lọ́rọ̀ ké o. Nàmú lọ́rọ̀ kúnlé àwọn bàbá tó bí yín lọ́mọ kórí jẹ́ ẹ̀pẹ́láyé. Ó wádìí ilé àwọn yẹ̀yẹ́ tó bí yín lọ́mọ. Ọmọ Àwórì máa gbóhùn ẹnu mi. Ọmọ Oṣù Àkẹ́sọ́ ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí. Àwórì Àkẹ́sọ́ iwájú ọlọ́kọ̀ ti ṣòwò. Ọmọ ẹ̀yìn kulé ọlọ́kọ̀ ti ṣèjìgbara lẹ́kẹ́. Ọmọ Ègèdègèdè ọlọ́kọ̀ ti tàn yẹbẹyẹbẹ lójú omi ni. Ẹ̀yin lọmọ káfọ̀ páwẹ̀ káfàjẹ̀wẹ̀. Káwádọ̀ pánù kádàjẹnu. Ọmọ káfọ̀ gèdègèdè ọwọ́ tukọ̀ délé iṣẹ́ rí. Ọmọ arúgbó ọdẹ yìí ti ń fàyàfà. Ni wọ́n kì wọ́n lé àwọn yẹ̀yẹ́ tó bí yín lọ́mọ. Bákẹ́sọ̀ ògajù gobe ògajù kùkùté. Bó bá rí bàmúléwọ́ pélébé kékeré. Ọdẹ ni wọ́n ṣe lé àwọn yẹ̀yẹ́ tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ agbẹ̀bí ayé o. Ọmọ agbẹ̀bí ọ̀run. Ọmọ agbẹ̀bí ilé ọmọ agbẹ̀bí òde. Kò sẹ́ni tó jẹ́ gbowó ọkọ̀ lọ́wọ́ Àkẹ́sọ́. Ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ tẹ̀yìn. Onítọ̀hún akóta pọ́tẹsẹ̀ àgbà ọ̀run lọ ní nílé yẹyẹ tó bí yín lọ́mọ. Pẹ́pẹ́pẹ́ ńlówó ṣarọ́. Àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀ ẹ̀nà. Ẹ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Aya rẹ lónìí Mákíọ̀ ní gbẹ̀jẹ̀gbẹ̀ ìjọ. Àlàkẹ́ fúnra ẹ̀. Aya rere nílòdè èyọkọ. Àlàkẹ́ ọmọ agégi lówó. Ibùjókòó rẹ̀ ò ní burú yóò máa dùn ní kò ní kan. Aláàjì Ọlámilékan ẹ ò ní bá wọn nájà wérewére lágbára Ọlọ́run ọba. Ọdọọdún ni láǹsọ lógúnlógún. Ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀n. Ẹ mọ̀ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ́ẹ̀ sùn àwọn àtẹ́lẹsẹ̀ wọn sì mọ́ bẹ́ẹ̀ nà pẹpẹ. Wọ́n dàgbà bí àwọn àgbà kan tí wọ́n fọmọ owó sóde ọrùn lọ́jọ́ ọjọ́ sí. Lówó wá yọ́yọ́yọ́ ńlọ́wọ́dọ̀ kìíní. Níwọ̀n ìyá mọ́dún igba alẹ́ rẹ̀ ilé ni. Àwọn olè rẹ̀ ilé ni. Ọlá alẹ́ rẹ̀ ilé ni. Gbogbo bí ẹ bá ń dé Ọlọ́run ọba oníjẹ́kẹ́ ẹ̀rín nira. Ìgbà ọdún kan. Ẹ̀yin ọmọ Olúmọ.